ẹgbẹ́ àwọn kí ti gbé o. A kú afẹ́rẹ́ yìí àtùwá lára ọlọ́fin àgbéwá ilẹ̀ àwòrò níbàjẹ́ làṣẹ́dùmarè. Ẹ máa bínú ìtàlẹ̀ yìí lágbára díẹ̀ o. Èhé nẹ́tíwọ̀kì yìí látàárọ̀ láti wà lérú ẹ. Ọlọ́run kí ṣàkóyọlá ọlọ́fin àgbéwá ilẹ̀ àwòrò níbàjẹ́. A ṣèbá èdùmarè o, a ṣèbá àwọn oníbà, a ṣèbá lálẹ́ àwòrì pápátá, gbogbo ọba ilẹ̀ àwòrì pápátá láṣèbá wọn ọlọ́fin àgbéwá. Ká máa ferukọ, ká máa fẹsẹ̀ kọ lè rọlẹ́ yìí o. Ẹ jẹ́ kí ju wa ṣe ìṣe máa jẹ́ ríwẹ́. A kí gbogbo ohun létímítì wá lè lórí ètò yìí o. Gbogbo ipátálà kí a yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀. A ṣeéṣe fún wa. Gbogbo ẹlí ti wà lórí ìlà, gbogbo ìlà mi rí. Gbogbo ìlà mi rí, gbogbo ìlà mi rí. Gbogbo ẹlí ti darapọ̀ mọ́ wa lórí ìlà bí. Gbogbo ìlà mi rí. Ẹ ṣe, ẹ ṣe. La ìgbára wa làkókò lálẹ́ yìí. Kábíyèsí wa, ọ ti wà lè ìtòsí sẹ́yí. À á gbé wọn wọlé láìpẹ́ lágbára Ọlọ́run. Kí ẹ ṣe máa jẹ́ rí ẹ. Ọlọ́fin àgbéwá ilẹ̀ àwòrán oníbàjẹ́. Mo kí gbogbo ohun lè ti ń ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Mo kí gbogbo ohun a ṣe ṣe fún wa. Akẹ̀rán onímọ̀ọ́bá ẹ̀kùn. Mo kí wọn. Ẹ ṣe gbogbo ìgbàlí tí wọ́n wà. Olóyè ọmọọba Latif Ọládé Fáróǹbí Bọ̀rọ̀kìní Èwù. Mo kẹ́ ìkẹ́ ẹ̀yìnkẹ́ náà ẹ̀ òjòwálẹ̀ ìdìgbà kọ̀ọ̀kan rárá. Gbogbo ìgbàlẹ̀ wà pẹ̀lú wa. Àdúpẹ́ lọ́wọ́ yìí ọlọ́fin àgbéwá. Prince Kenny Akinwun sí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn ti kẹ́. Mr. Adébáyọ̀ Ibrahim. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Ògbóni ẹ pẹ́ fún wa o. Ẹ kúrò oko délé. Adétutù Akinwun sí. Mo dúpẹ́ lọ́wọ́ ti yìí ti kẹ́. Mrs. Dasliva Ìyálékan. Mo dúpẹ́ lọ́wọ́ yìí ọlọ́fin àgbéwá. Gbogbo ẹyí ọmọ àwórílé wà lé òkè òkun lọ́hún. Gbogbo yìí ló máa kórè oko délé làṣẹ Ẹdùmarè. Kí ẹ ṣe jẹ́rí ẹ. Aṣojú ọlọ́tà àti èyí aṣojú ọlọ́tà. Mo kí yí. Ẹ̀yin náà ẹ ṣe. Ẹ kú àfọmọ ènìyàn ṣe ọlọ́fin àgbéwá. Àlẹ́yájì Ọlọ́run ní Ṣọlá Isaac. Mo kí ẹ̀yìn tikẹ́ o. Ẹ ṣe. Àrẹmọ Ọlá kò sọ́kọ́. Mo kí yí. Ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ẹ kú àfọmọ ẹ̀yin náà ẹ wà pẹ̀lú wa. Ẹ wà pẹ̀lú wa ìjùwálẹ̀ ìgbà kọ̀ọ̀kan. Ọlọ́fin àgbéwá ilẹ̀ àwòrán oníbàjẹ́. Gbogbo ẹlí ti wà lórí ìlà pẹ̀lú wa. Gbogbo yín ni kí o. Baálé òkè ògbèrè. Mo kí ẹ̀yìn tikẹ́ o. Tajudeen Fáróǹbí. Mo kí ẹ̀yìn tikẹ́. Gbogbo yín ni kí pápátá. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ àwòrì. Mi ò yọ ẹnì kọ̀ọ̀kan séyìí. Gbogbo yín ni kí. Gbogbo ọba ilẹ̀ àwòrì. Ọba Ọ̀gábí Abraham Oyíkèlú. Mo kí yí onímèké tìlú Mèké. Mo kí yí. Ẹnu ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ọba Alápá tìlú Apá. Mo kí ẹ̀yìn tikẹ́ o. Mo kí yí. Ẹ ṣe. Ọlọ́tọ̀. Mo kí ọlọ́tọ̀ tikẹ́. Rí jẹ́ pé òun láà fẹ́ gbé wọlé láìpẹ́ sẹ́yìí. Mo kí òun. Mo kí òun tikẹ́. Ọba Oníkọ̀tún. Ọba Aṣíwájú. Mo kí ọba Aṣíwájú. Ẹnu ẹ òjò alẹ̀ lè gbà kọ̀ọ̀kan. Ọlọ́fin àgbéwá. Kí ẹ ti jẹ́rẹ́. Ọba Ọjọ́rá tìlú Ọjọ́rá. Mo kí òun tikẹ́. Mo kí òun. Olórí Florence Oseni Ìyáwa. Mo kí yí o. Ẹ̀yin náà ẹ̀mí gbà wá lè mọ̀ràn. Ẹ wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ni kí olórí oníjà ni kí èyí lè jẹ́ olùdásílẹ̀ ti Living Well Heritage. Mo kí ẹ̀yìn tikẹ́. Ọlọ́fin àgbéwá ilẹ̀ àwòrán oníbàjẹ́ làṣẹ Ẹdùmarè. Ẹ ṣe. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo pápátá. Gbogbo ilé àdúpẹ́ lọ́wọ́ ẹ. A ṣe é ṣe fún wa ilẹ̀ àwòrán. Agbèjòwò agbèjì ọmọ fún gbogbo wa. Lè la ìgbára wa làkókò lè ní ẹyé ayé ẹgbẹ́ wa. Bó bá ti di wípé a bá máa pè wọlé. Ẹ̀jẹ̀ ká máa ṣe lè ṣiṣẹ́ ń tẹ̀lé. Ọlọ́fin àgbéwá a ṣe é ṣe fún wa làṣẹ Ẹdùmarè. Lewé ẹsẹ̀ yìí a ní ká gbé kábíyèsí ọlọ́tọ̀ tìlú ọ̀tọ̀. A rí wípé láìpẹ́ yìí ọ̀jàjà borí lórí kéèsì kan. Ìyẹn bẹ́ẹ̀ àtọ́ fẹ́ bèrè lórí ìlọsíwájú ilẹ̀ àwòrì tikẹ́. A máa bá òun sọ̀rọ̀ lórí tìyẹ tikẹ́ náà bíi àṣálẹ̀ yìí a ṣe é ṣe fún wa. Ẹ dúró lórí à ń padàbọ̀ wá sọ̀dọ̀ yìí láìpẹ́ ẹsẹ̀ yìí. Ẹ ṣe. Girigiri omi okun nílùú Èkó wa. Girigiri omi okun o nílùú Èkó ń bí. Kò ní kẹjà má ṣe sùn falala. Amúlẹ̀kọ lọ́lá lọ́hún kò ní fọ́. Lọ́lá lọ́hún kò ní fọ́. Lọ́lá lọ́hún kò ní fọ́. Gbogbo èèyàn ló máa mi kúnlẹ̀ ohun tí wò lára. Orin tí mò ń kọ ló jẹ́ kí wọ́n fẹ́ràn mi. Èdè tí mò ń pè ló jẹ́ kí wọ́n fẹ́ràn mi. Ẹni tí ó bá mọ̀ kí ó ṣeré lọ sí ìbáyìí. Bó ṣe ń wà dúdú bẹ́ẹ̀
ma wo egbe ohun e se kabiyesi ti wa le ori ilase yi e ma binu ale yi network ale yi lagbara die afi ko lohun ki sanu wala ohun lo fa ti o da be ni wi pe kini ye o fale die kan kabiyesi e je ka roju yi dada o ami reyan le yi lohun oju ti le ni ke je ka ri dada o ehn o lo le bi wo e ba wa ki gbogbo ara ile ka daruko yi fu gbogbo ara ile lemi gbo yi oke gbogbo egbe mi won oruko mi oyi pada o ko sudore mi je alaeluwa oba olare waju ile mu bade aye omo ayina iku ya mi ko akoko olato ti gbogbo otawori e se kabiyesi e pe fun wa e le erujo meji yi a ri iku meji la se ni ka gbe wa sori afefe lale yi akoko futi ajaye ti ejo le bori laipe yi ikeji ilosiwaju ti ile awori e je ka ko bere leti eyi le le kokko jajabori e adupe fọlọrun akiyi akiyi kini e ko yi opolopo o victory awa mo pe ilu femi loye lewa sugbon mo fe ke yona nu e tori ohun me ro pe boya eyi pelu ilu lo mi ja ko yi opo mi e awa se mo wi pe ki se eyi pelu ilu eyi pelu ebi yihun la sugbon a fe ke to yona nu e dada ka salaye fun gbogbo ara le seyi oke wo gbe mi wo la wo re patapata lokore e ti lobiri mo so a pada ke ke ogbo olile o alejo ni wa lo to ori ati gbogbo fe ni fe ni patapata o se le Nigeria o se la wo re ka ba jilo ke ogbo patapata ni ki le la todu ke tala ogun la ti fa wa fa tolo fa re ke mu akepe le so iwo ri ko ibori tolo ni je ki bori ngbero du pe na wo ni kedu e se o o ni ogun lo gbogbo oluro pata mo so ni bible ja sugba bo je o ko ri ele merin pere awon lo ba bi ni de se ni sara ode o se ka jo alomo eba omo ya na ba waja ko de si ilu lo iru ikulu sele ma sele oka ma o wa le tori ekeri ilu lo ba le bi do ti mi sale ko le sogu lo ba si bi oye ko le sogu ije la se bi so ninu omo pelu baba ko se lo owu omo omo le ba obi owo egbon owo eburo owo na bi ti ari ti kan pe ka bo sori ko yen o si ja sele won lu kanu ka pato ahun emi ti ri bi lomo yen mo ba gbe pato ahun pe iya ogbo ni wa la akobi un eri ke igbali baba ko lu won ja ogbo yo we sugbon ru la be so yi popo mo nigba ro be dupe la ko si ku le so o se pe o dupe fọlọrun sa e se kabiyesi e pe fun wa alale ile awori a gbe gbogbo wa la se edumare ilu oto awori oni baje ki wa je lise yi tori ko si ki se ma je a jo ma se lula e je igbese ti wa le mi gbe pelu ohun ebi yun le ti le je wi pe kini yi a gbodo jo so wopo ka fi gbe ile ilu oto soke la e je igbese wa lori e ìjọ lọ lọrun ti ṣe wọn mọ mi kọ wà níbi kọrin mo tó lọ bá ti bẹjẹ dá kí lolú ẹ ń bínú fún ọlọ ti gbèjà mi àwọn ikùn rẹ ṣẹlẹ mi ebi èkó ṣu ẹ láwà ebi èkó ṣu ẹ láwà iṣẹ agbélé òbẹ ló bá wa jà àwa wa là ń bára wa jà tọ ebi oko su ẹni gbogbo àjọ wa èmi ti dáríji gbomi mo ti dáríji oníkanu fún wọn pátápátá gbogbo kùnà ti lọ mo ti dáríji wọn tọrọ bá ti lè má dáríji mi kọ lọ wà pẹlú mi àtọrí kẹtàlá
o wa lile aworin ogbo yan lowo ka si mi soro yi ogbo imoran se ma gba ohun lade lade ato ohun li to je boya tilu lojo mi fa la o abi ba kan la o e to ka gbo le ruye ko si ilu li fe le o si o o ba li ba wa be tabi bale tabi oloye adugbo ti ba wa iru ba sele si bi koko wa ko tolo ba bo ori ki sagbara o ki da so loko so bi a pele ye o arobe ekeji leri lu ki poju so ki ka poju sile ka o gba ona ojo somode so oloko jolo mo se la ninu mo ibare do mo yare so oloko jolo mo se ta la fi gbo osiku iye ni to se pe toro ba se la ko ni ka lu pa fọlọ ka de je ko ni ka lu ka de so awa mi o ni dari ji o pa mi lomo mi o ni dari ji o se le wu ije la ewe oko li bole lara igi kono ba mo ni pare so e je ka di oko dariji in so ba lokoso in so le lokoso le ri awa ti ka wa sa wa e je ka le ti dariji ohun re wa e se kabesi olofin agbe wa gbogbo ile wa lori la gbogbo ile mi ki o gbogbo ipata la mi ki gbogbo yi pata la ki ayo ni kokan le kabesi ọpẹ ni fọlọrun wipe iye yanju segbe kojo e je ka wa pada sori ti awori ona sa ma gbigba tori ari wipe aiko eru omi fa wa se iju le gbogbo ona le ti loloselu la o ebi li ti awon ipo mi e li je wipe o ye ka awon mo wa won ko wa nibe ka ma janfani e ona sa le gbigba iye be elekeji a sakesi wipe bo ba digba ibo tori eyi oba ogbo eyi lo kokko mi ri eyi lo kokko mi pe a mi sakesi wipe bo ba ti di wipe awa momo ti wa sile bo o ti doke lohun bo ba ma de o yi o pade oreda o so pe ibomi e la to ma sise si li je pe omo ti wa igba e ko ti ni rona lo alejo lati ma gba rukuti ka e le se ise to e to ba wa ton mo le soro ye o olotu kabeso arugbo sobi tori o e ka wa la ru joko yi o lo se mi wa mo ti se ka se la ri ni do ka ka so to ni ero to pa ko ko pele ku ojo mi jo ri ti ji ka se lo wa e furi ni 1997 mo se ka se lo sari ojo la wa o le lawa a ka pa ko ju wa wa o lo mi se wa lawori lawori ni mi so a ka pa ko ju wa wa ije ta ma so bu wa bu la gba je pe awo o je po wi pe awa ta jo ma wori o fo da ran agba wa de wa mo mo taye je pe ya pelu wa pe lobi le gbe o me ke mu la ta la ka se pe e pe keji afi ko bara kabi inu ti o dun ke ka pele wa daru se bi lo tutu wa bi ni le ko bi do sumu o lo fu governor npm do sumu o lo fu senate pe e gba upn se bi le ko ilo ni e ko ila o ijibo be o sugba awali wa la wori Ọlọrun jẹ ko wa teru. Ase. Ọlọrun jẹ ko wa te ayu to ewo to teru. O jẹ ke lo mi jẹ ko jẹ ku lo to. Ki gboro lo to. Ina si ya lo ko so. Okojuwa. Olori gbogbo kula. Ije na ara bo ase te wi ke ni. Oga mi so pe ibi ije na mi so. Tabate wo yi pe baba je kini ki ba sele sami kula corona virus wa nigeria lati so yi me suba to lo ka lu pe wa nigeria sha ku ani re ko lo di ko mo elo ni ko lo di ko mo sha o jeu sha o jeu ta ba le fa so ko so
Mo ma fi kokan ku bere ni ma bere lowo yi a mi sakesi wi pe gbogbo eyi loba loba ile awori bi e ba mi se ku awon omo wa li je omi ko ri ti wa a mi sakesi wi pe a fi be pe mu so dere awon olori li ti yo gbo mi ni daruko hun li ti yo awon olori lala le mi pe si bi ere iyese mi je rewe so kan fo awon omo wa li teto mi di je wi pe omi gbianju e ti dide ona sa ma gbe kini igba ni ma je wi pe iku ti wa a pon le e je so wi awori lo gbogbo lere ga la tori barista awori itori isoro lo gbe wa awori lo lo ofuju wa ti uti ke awori lo lo ofuju be ko si gbogbo lere ba lo ba le ba ti wa ni ko yi awori awon adugbe ohun gan ko se rejire ke wa to je aba wa o ke wa be awo awori awon lo ku sugba ta ba o gbogbo ti ko de ti le so yi o so ma awori e ka mi wa nu o e mi ti ka mi wa nu eleyi ba loruko ni ko yi agbegbe bi ko je tabi ke ka ko se koja ka mi wa nu e mo ran to mi e je kiku wa jo wa loju awon ka se jo wa ori tike ka ka se ready lati le se iku le e gba un ni go me to de le e se kabesi olofin agbe wa ile aworo ni baje a se se fu wa a dupe lowo yi o fu akoko le fi sile fu e je ka e si duro tori a le ra oyan li ma fe bere oro lowo yi a le ra oyan li ma fe pe wole e duro sori la yen kina e ma si lo a nbo eyi te gbe kale yi oke oke le mu ru si oke oke le ma lowo eto yi ni lawo re eto to se pataki gan ni ka won oba wa kon ba wa dide si lati gbe yu laruge atawa bale mo ri inu mi ma ndun pe ah eto owo lo mi lo ye eto awori eto yi da pupo ju imo ti ma fe gba gbogbo awa oba awon oba wa atawa oloye ni pe ki agbaruku ti un ti egbe dani pada ko ma ba pada ku lola eto ise dije si oluwa fun ise ni ri diwo kokon nipa rara e ma ba se yen bo hello e ma wo hello e ma wo ki ti gbe o gbere o gboni e si mi ba soro o akunlejo fadipela o a n gbọ yin kabesi ọlọtọ ni ma bere ni ma ba sọrọ o kabesi n gbọ yin o ma da ile wo agbe yi o ase edumare ẹkún ajabọ o ase mo ma bere imoran kan lowo kabiyesi imoran yi ni pe ki awon oba awori to ti le se gba papo ka gba wa lowo ijoba amunisin
bi je pe ka ko wolu a ke fu ifa ke fu di ke fu mu oba mo ijoba do ti mi wolu ke yo ke mi mo ba la wori ko ti le se gbagba wa lowo ohun ohun awori tori la ri awori ri kini igbe mi sele ko ye ka gba wa imoran ni ma bere lohun re ye la koko isi gogo ba lo kopa okoju are o an gbo yin ti ko li wa iwo lo laduba wa li wa so mo pe iji li wa ta ba pewu pe bye bye bo se akoro ni mi so bi o pe bye bye isi o po ba no le fe ja ju pe ni pe o gba mi o fe tu baba o pa se de ka course e kodi wa ninu oba ikodi o wa ninu oba gbo awon de tele lu ido de tele awori do won gbo ku la do so mo ti dawo e se ka to to gba pe mi e ke le ba wa so nipa ti asa ibile wa tori ari wi pe kini ti mi lo gbo lise yi elede ilu me o ti gbori gelede elume o gbori gelede talilu mi e olaju esin ati fi mu gogbo ku ka fi tun se lo tun lo si e ba wa to awa lo ye lori e eni gbe ku li se pe ko mo o ye de be ka la gbe ka gbe ta itoro owo emi re o le no wo ye emi re o le no ṣugbọ o e o dun onu ibi ya to si lu o ko ya to sopo Hello. WhatsApp number MTN ni wa e te yen o da yin pe kini e mi se o mi se ba kan lale yo e le pe sori WhatsApp number MTN ni wa ti o wa loju foran yin yi e le pe si WhatsApp number eyen fun eyi le wa le oke oku lohun be ba ma pe wole ati si e sile se e te te yin pe yen o da yin pe network e mi se ba kan lale yi e le pe sori ori MTN ni WhatsApp MTN ni ni le MTN yen na o wa ni WhatsApp e le pe si fun only ba ni lowo ki e ti je ri we hello awon kabesi oro ni o ehe kabesi n gbo yo oruko yi e daruko yi kabesi o e daruko yi o oruko jemi ndi mo bi je o oloye omoba latifu ololade farunbi lati ilu London lagbe npe o oloye boroki ni ilu ewu lo npe o lati London lagbe npe o kabesi ngbo yi kabesi e ma o kabesi ko wa pe ko wa po ko wa to o kesho ba je ko pe o ama o la nkan la ba beri lowo kabesi ni o o ngbo yi akoko la ma akoko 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 ma ki kabesi ko rire ti ni ose se koja kabesi kabesi a pe lori oye konrin kese o awon olori ise bi o asiko ti won ilu awori a tuba o tin tuba o tun tuse lasiko ti won ilu awori a tubo tuba a tubo tuse o ise du ma lola awon lile ise o iwu la ma bere lowo kabesi ni pe akoko nbe a fe bere lowo inu wa de dun bo ba le da lowa bo ba le fesi awon ulama bere lowo yin nu wa du pupo ju akoko nbe a fe bere pe kini ajosepo to wa laarin awon oba ile awori ti ajosepo to daju o wa laarin awon oba ile awori atawori ogun atawori eko ti ajosepo to daju so wa laarin won iyan akoko olotu fe ke ma ba mi de o iyan akoko ati pe nje nile awori a kon so pe le awori ni a mo pe at Ogun state ati Lagos state awori lo dominate awori dominate Lagos state o dominate Ogun state nje laarin awon ba awori
nje a ni paramount ruler laarin awon oba awori iyan akoko ekeji nbe ekeji nbe nje kini awon loba loba nse awon oba awori nse lati le gba ogo eto wa pada lowo awon alejo won yi tori ba inu won odun ara ba de gogo local government wa local council wa alaga alejo igba keji alaga alejo a de n gbo pe lowo lowo yi ibo ki igba keji alaga ojo kadiri isolo atalaga ati igba keji alaga alejo ni be de alimoso local government alaga won igba keji alaga won alejo ni ki lawon loba loba nse lati le gba eto wa kuro lowo awon alejo won ka omo wa na kon le ma bo siku alaga awon ma wori ko pe awon ma wori ma ma bo siku alaga igba keji alaga iyan be iketa nbe bawo ni a fe mo be kabesi olodun ko se ri eto awori yi si eye o eto nile awori yi kini kini iranlowo ti won se fun won ati pe bawo ni won se ri eto na si eye iku meta eni ma be lo kabesi o keri ta koko ibere men lo be ri si meta awori ta ba wa akon to awala ipo la wori e ti fe wa to gba iseri wole nile e bi gbe ni kan o don o so do me o e bi gbe ba ba o ta wori o e bi ba fa ro le iseri iseri ne po wa ni wa lo ba do le se aro la wori e bi ba fu ya bi lo ri ti wa ekejire eso ro gboro local government ebe ka bi fa fa mi council odi wa tele ke to ro ba bo se council of 1997 ni local government to loruko ju ni gbogbo Lagos state ojo majority lo pe wa ward to le to bi ju ni gbe ti jade fun council ward F bo se council of jari iko ti ko fe ka wo ka ka shora fun mi ta ba la yoko a ma ma seru omode wuyi la a ma ma seru kini wuyi la e se gbogbo wa lo la yoko pa pa wo pa awa ti pegre ri igba ta lo iru lo ka ko be te ka bi ni 1997 ipo lo se vice ojo kere ademu ko to ka ba le win ni a jobo lulu sile omo lawo ko mo tele ni ke kejule to ka ba le win ta ba gbo ko wa kuro pe egu sobi fo sere eju pa le sile ku ba fori gba le ji sugba ka ba le ja ki ni ka ba le te ki ni ka ba le te ka ba le te to o lo sele o am ka ba ma to wa am ka ba ma to wa tabale to wa e je para si kidi wa ekeji ni isolo fayo ade chekiri ko bi five chairman isolo isibo isibo ti solo a ngboro yin eh to gbogbo li diku oro ete o tete ko so a te ni wa loke e te ni wa li sale gbogbo ara bi soro yi e je fa osokoso e se kabesi e se fun oro yi eh olori re ni wipe ka se ra wa li koso eyan kan wa lori la eyan kan wa lori la je agbo ku lo ma ba yi so hello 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 kiji gbe ni la wori o gbe o e si mi ba soro o gbe re daruko yi Mr. Prince Kenny Akosi Prince Kenny Akosi lati Stanbul an gbo yi lati lati bo kabesi adepo ajapele o asolohun ele pelere ti court te win ni o odupe olohun kabesi alajo bi no nkan kan de mi like pa yin first time ti ma ko ri yin ri mo wa si taniki so mi kan wa ni be ka jo de oto nse party so bi mo se ri yin laarin e bi kabesi ni e laarin ero e ti e je pin omo ra eh je mo gba se oba to fufu ibaye leko yi
was a free hotel mo pe kabesi lo wa laarin e yen mo admire yin lori yen then ngba ti mo tun wa gbo pe olohun ni olohun o si gba mo tun wa lo da ni kino ni a pe kabesi yen nkan ti mo ni so possible sha kabesi ti o bo lu ti o bo lu e like yen lo wa nkan ta lo me pe lejo n te mi ko fe de lo ni kabesi kini ipa ti e lati le je pe awon to pe yin lejo Baba lori oro keji lo so nko o don lu ke bele ke ti won so awon to se eto ni lawo ri awon ka wu mo e ri fe ra wo ri be ni tori ya bi awo ri e ba bi awo ri ibu ma lo jare to ba ti ya e je ka mo ye moto mo de ti olorun ba bura pe ti ma olorun ba ro mi Ni 15th century
So ibi ti o tin ni e ko oro e o sbe yin dara ti wa ba to imode ti to bi inu oro oba lapa o ni ohun tin ni oba se ti awon yibo ko mi na ma patu fun to fun gbo awon oba ni Yoruba ti ni Nigeria o ni lowo lati tu bu pe o ni ohun ko de. So mi de mo so won to wa ti mo eto to lo to fi mu paramo ti la Yanina Yoruba na bi ni ile Awori. I'm a good for people. I don't know what you're good for me. Chop up what you want. I catch up. Ben. But you know what you want. Yeah, I want to look at the pool. Tell me that I'm about to pay or to your market. Oh, that's your more laughing. I wish I might die. I'm sorry. Don't worry, you're laughing. Nobody knows how my diet. Oh, rejo wa keso ebere bu pejuwa to ele bi le gba bi ni wole ele bi le gba yo wole ise ni wole kanu pe ibeli awoli kanu ku beri e ba so pe ohun waye ni 1952 ebe o si bu na pe bi to ba lo waye ni 1999 ebe o si bu na pe bi sugbo woli kanu ku sora fi uto to pe aworo ori le ri bi mule eje ko be oro se to awon loko ko de jebi toro oro ni la awon lo de gbeji bi toro oro ni be ni e ba bi sa ko ti gbeji toro oro ni e wo e ja so olofin agba fu wa kabiyesi e se duro lori la e na a fe gbe alaji wa wole lise yi a fe gbe ona wole ki o le ba gbogbo ara ile soro alaji mutu isola ohun na o wa lori la bi e je ka gbe ohun wole kina e ma wo alaji ki ti gbe ara mi won ogbere o tojo meta o ojo kan pelu o kabesi o kabesi n gbo yin kabesi sa o mo mi dawo emi re wi o oloye mi kare pe tadepe lori giba ta pe lese bo ba se lo ko ba o o na lo ibe bi e ka bi ti mo ku ola e ma wo bo ba se yo to awori land e ka bi mo we ka bi sa esa alaji e se fu di duro lori ila le ti duro lati aro e ba wa daruko e fu gbogbo on le o imo yi liye toro to loruko kan lo to mo yi si ato se ila mi pe yi e ba daruko e fu gbogbo awon ara ile le mi wo yi oruko temi ni Sola Sola Mutiu oruko temi ni Sola o Sola Mutiu o e ti mo mi ti pa ti pe asi kekere awori oruko ti wa tun ko oruko won pe mi ni landlord of Fuji Iropia Fuji amba sedo emi ni Sola o iya to bi mi lomo omo seri oloko ni omo waju oloko a ma sowo eyin oloko aseji gbaleke ogedegede omo oloko a ma ton yebe lomi baba to bi mi lomo omo egun ajana omo gbe jeje ko ba iyan ni baba to bi mi lomo o iya mi omo ku je amuwo omo ni basa emi Sola mare landlord gbogbo lere I wanna lole tori pe mo pe meji ninu olorin agbaye shogo pe meji ni koso Sola muti mo ne mi manowi oni fe lomi ise mi olohun mo nbebe o eni waju ni mi kemi ma se deru eyin olohun o ba gbadura mi laye oba la o
ma fi mi sile Olorun o fun ya je baba fun mi laye je kin le se bebe inu wa dun le ti ri pelu wa le ore eto yi le ale yi je ka mo ke ti ri gba ko to wa di pe eyin o ti se le lo yi mo ohun le ti wa se ori yo ko ta le yi la bi ki ti se je kolo ko sanu wa atoko mo ro pe mo ko ni Nigeria lati wa joko si Germany ni ko bi odun 5 seyin si we seyin ise pe mo sese n riri ajo nipa ise mi ise fuji o ti call ati lo si kutonu a lo Ghana a lo Abidjan agbede South Africa papa ilu oyibo ke to je Europe mo ti wa mo ti lo si Spain lo si France lo si Austria ri dada o to di pe mo to pada wa sile sugbon pali di 2015 se mo gbogbo se leyan ba nse a ma wa ilosiwaju be ni ni gbogbo igba ni be ni iri ajo ti mo kokko ri li 2014 yen gbogbo bi ni ti sere kaakiri li oyibo on te fe da mi duro li ba pe ki duro ki ma pa oniro o mi o le se we won gba ti ma para sile lo di pe mo ka ka wo pe awon temi li oyibo li bi on fi mi le ki to wa ki je lo di pe mo to toko li ti li 2015 yen olorun ba de se se ka dara iri eda we lo se ma lati 2015 yen ni ti wa li Germany olorun de ti bi pelu ore ofe olorun mo pe mo iwa li mo si wa li Nigeria li osu kokon la odun le koja ka wa sere ere ohun ni wa se libe mo tin lo London ka la sere mo n lo si France la sere o ti je Germany Germany ni fi se ibi ni gbe gogon e se inu wa dun pe omo awori ti ke omi gboro wa loke ke to ko le orilede wa le yi ke se ri ori si ije awon eyan wa tori ami soro lori awon omo awori li je pe omi kori ona le afi ma gba ka fi ma gbe hun soke ke to ko le bi se emi odere ki se ri se awon eyan wa mi pe yi sere tori awon mi sakesi wi pe lile awori wa o da fu pe a ife pon ku wa le bi alara boya eyin le to je ka mo iriri yi nipa oro ibere ni ibere yi seri kolo ko sanu gbogbo wa ase edumare ko sibili li se osi se wa ri awa awori wa gbogbo wa patapata e ti ka mi e ti ka besi na ngbo mi o ti gbogbo awon balade lade le Yoruba e ta wa la jo mo awori patapata gege be o li ka besi so gbogbo ku to ba je ti wa ise li di ise ori li koso to ba je ku awori e je ka ma gbe laruge ohun ni lo nsoro li pa oro oselu le kan ye be be ri pe omo ma awori le on ni rara omo alejo na memu ijo sa ma se yi da emi ni mba isoro yi mo ri ariko se lara baba mi Alhaji Oseneji re ipoju je gbo mi o gbo yin mo gbo yin tori mo wo gbogbo ise mi ti baba mi Alhaji Oseneji re ton lo nipase ise ere sakara ton se li ile awori ye baba e gbiyanju ipoju sugbon ligbe igbe mi o ro pe igbaruku ti ton ma awori ton fu Alhaji Oseneji re emi o ro pe o to tori ka be si soro kan le kan mo ri point kan nu oro kan lo so le kan nipa oro Alhaji barista awori ni mo ri pe o gbe barista ni so lo ni tire ni musi se n gbo mi mo n gboro yi o e ma boro bo gbogbo aye lo n gbo yi o baba yen mo tele Alhaji Oseneji re gan mo tele won gan bo ti o je pe ki se ife sakara lemi mi ko fuji ni nko ṣùgbọ́n mo fẹ́ràn baba nítorí baba kó o kọ́ ọmọdé mọ́ra bí baba ẹ̀dẹ̀ ṣe ń fẹ́ kí àwórí tẹ́ bá dẹ̀ rí orin Alhaji Oseneji rẹ̀ tẹ́ bá rí bí baba yẹn
e je kin ya oyibo iso baba e dedicate ori ye fu awa awori la gbogbo awori ni sugbon gba to di pe alajo se di jide to pe wahala de tori mo roti pe baba se aisan di opolopo odun to je pe kolon ko sanu ti baba fi ku ijo to alajo se ni jide ku emi wa ni be life and direct ti mi o de ri ipa ti omo awori kokan ko nipa e so gbogbo nkan yi je arikogbon arikose fun mi eri ka mi lati tesi waju o to ran wa awori wa kaka kan mu bo ka pe pe eja gbogbo yi ready lati ko ye a ku lo sita ka la fi pelere iye lo je ke ka mi tesi waju lori ise mi ti mo bi ro ilu oyibo o dawe e se gan inu wa dun fu alaye yin e ki je moran yin fun ohun odo wa ogbo li sese to mi dide ara ohun le nko ti a ni azon to le de awori iye ohun gbori ti egba tona ti igba lode atola ohun mi eli to mi ko fuji bebe ara ohun awori li mi ko juju lo tun lo si ki je moran yin fun tori eyi se yi baba wo baba igba la soro ati kekere le ti mi ko ri yi ki je moran yin fun ohun li nbo le yi le ti ni ifarada pelu tori iku loju mi ri ko se ma so egba awon le nbo le yi le moran imoran temi o po fu eli bajo mo awori le ba mu ise ori ka mu le ayo ni wi pe akoko ki je ki oriwu ise wu ki mu le okukudun akoko riwe akoko re ka mu lo okukudun ka de sumo olohun ka ma gbadura ka de ri pe ise ori ise to hun se ye ori to hun ko ye ko generalize ye ko ma je wi pe ori ni ba ko awori ni ko so lo wa fun ko ri e wa fun gbogbo atabekuta o eti jebu o eti badon eti anybody to ba le to ba like ori ko je ko ri e wa fun gbogbo aye imoran temi re a se fun wa inu wa dun fun idawule fun wa ye se ke se wa lo hun yen kere si mi lo si se awon omo awori wa hun li wa lo hun ke se omi pe yi so de re to ba se se to ba pe yi ni Nigeria le yi se e wa le ka wa se re fun Ọ̀sẹ̀ kan ò lè dé o, kágbá mi márode. Ìṣọ̀lá ọ̀sẹ̀ kan ò lè dé o, kágbá mi márode. Èmi ti gbé wọn o, wọn fi ẹbí ìgbàna rí Ṣọlá mọ̀ wọn o, tá a bẹ̀bẹ̀ o. Bó ṣe lú France, eré ti yá, ẹ jẹ́ ká lọ ṣe. Bó bá jẹ́ lú London, lèrè bá ti yá, ó yá níbẹ̀ o. Ìṣọ̀lá bó bá ṣe Amẹ́ríkà lérè bá ti ya ẹpè mi ó yá ká lọ. Bó bá ṣọ̀tọ̀ àwórí Ìṣọ̀lá mi mú ti ò lérè bá ti ya lọ́dọ̀ ikú yá mi kù ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bá mi déwẹ̀ kò síbi la ò ti lè ṣeré wẹ̀ ṣe yìí. Ọlọ́run bá wa kó gbogbo ọ̀rọ̀ kòrónà virus Ọlọ́run bá kó kú òlìlẹ̀. Inú wa dùn ẹni a ní ìpè kan ẹ jẹ́ ká gbọ́ ìpè yìí. Hello. Hello. Hello, ẹmọ olùlẹ̀ àwórí. Ẹmọ wo, ẹ sì ń bá wa sọ̀rọ̀. Aláàjì, orúkọ tèmi lé olóyè ọmọọba Látífù Ọlọ́ládé Fárúnbí, olóyè Bọ̀rọ̀kì ní ìlú Èwo Àwórì. Aláàjì Mùtí Ṣọ̀lá ni ó. À ń gbọ́ yí. Ẹmọ o, Aláàjì Mùtí Ṣọ̀lá ọmọlúwẹ̀mú. Aláàjì ń gbọ́ yí. Bọ̀rọ̀kì ni. A máa kí wọn pé ibi lọ́la rẹ̀ dé kò ní takú síbẹ̀ á dẹ̀ júṣe. O lè mọ̀ ni pé tí nǹkan máa sọ fún ni pé kò sẹ́ni lè ṣe ọlọ́run ni kí pọ́kàn rẹ lọ́lọ́run alájàgbà olórí ẹ lọ́run kọ́lọ́run fọ̀rùn kẹ́ ó ní má ṣe ó kàn rí ó ní má ṣe gbọ́kàn lẹ́nìkan gbọ́kàn lọ́lọ́run àgbẹ́kẹ̀lé àwọn ẹ̀dá àgbẹ́kẹ̀lé ọlọ́run òun ló dára gbọ́kàn lọ́lọ́run kó lórí kọ́lọ́run fọ̀rùn kẹ́ ó èyí olórí wọn ló mọ kẹ́ṣe kọ́ṣe kọ́ ó. Kò gbọ́kàn lọ́lọ́run kó má gbọ́kàn lẹ́nì kankan kó gbọ́kàn lọ́lọ́run ọlọ́run á fún ṣe kó dẹ̀ gbà pé ọlọ́run nìkan ló lè ṣe bó bá ti gbà pé ọlọ́run nìkan ló lè ṣe
Olorun a fun se sugbon ko ma fi Olorun ko ma fi awori ile ko gba possible iya o se iya o se iya o se ko awori lorile ide lorile ada lorile ide agbaye ko ma tori pe gbogbo awon nkan to hun ti dojuko adojuko hun to hun ti dojuko lati gba to hun ti bere ise orin ko ma tori e ko so pe awori o je nkan kalale alale bo ba gbe bo ba ya alale awori a sise alale awori a gbe a tu je fun ko tera mo se ko tera mo ko tera mo hello chenti a gba do ori e pupo ju hello se ngbo mi a ngbo yin a ngbo yin hello a ngbo yin a gba do ori e pupo ju ko tera mo olorun a fun se iyen be elekeji nbe ni pe ejo olotu idahun ti idahun ti kabesi dahun lori itawon oselu lekan ye loju mi eyin o e foriji mi o eyin e foriji mi o idahun yen o nipa ti oselu le awori itori ye edon kan omo awon omo awori won aye jo si ona awori o kawe sugbon awori ti kawe nsin awon awori awori ti kawe opolopo lu awori ti kawe o awa o fe ko e pe awon eto wa awon awori lo ma joko ta awon eto awon baba na need nkan enikan so nijo si onikan lo si council pe kon lo ba awon awori to wa n council kon ba lo si council awon awori to wa n council eru ma ma ba won ile yoju itori won to nkan laarin awon alejo to wa ni council kon joko ka won ba lo ba lo ba le awori ba wa ise lori e alaga le awori ati gba keje alaga le awori ko je omo ilu ko je omo ilu ko ma ja lejo mo ni on daru ko le kokon ni pe isoro bayo lo daru ko isoro alejo ni so mo isoro kọjọ kalejo mashalaga lu awori mo ko on seru eleyi ni jebu on seru eleyi ni badan orile awori nikan ni kini tin sele ko ma fa awon mo wa to ti kawe bo di council awon mo wa orise awon mo awori won orise le council be di gbogbo e try eyan lo si gbogbo local government patapata ijebu won lokun be ara oke won lokun be o je o le ma fi kun kọjọ ko ise lori e o awon mo wa le kawe ko ma fi won si ko le awori o o je o le ma to so ati se o kabesi kabesi e ba fi si si e gbo ku lo so seri aburo mi po mi baba mi to so mo ko wo se le ku pe no da ven pe network kabesi e ja pada sodo ogboni hello alaji network la le yi o lagbara ẹgbẹ́ àwọn àkíyí ẹ má bínú kíní network yìí lálẹ́ yìí ó lágbára díẹ̀ gbogbo ẹyí lè wà lé orílà gbogbo ìlàkí o gbogbo yí pátáláàkì ẹ ṣe ẹkú àfọmọ ènìyàn ṣe ọlọ́fin àgbè wá lágbára ọlọ́run àátọ́ máa tún aláàjì gbé wá a máa tún aláàjì gbé wá network yẹn ó ṣe mọ̀nàmọ̀nà lálẹ́ yìí àkí gbogbo ẹyí lè ti ń bá wa bọ̀ láti bẹ̀rẹ̀ o kò sí wúlì kéré lẹ̀ ti fi ràn ìtòyí lọ́wọ́ ẹyẹ àmì bẹ̀ wá láwọn àmì bẹ̀ wá ẹyẹ kò sí kúlì kéré lẹ̀ ti fi ràn ìtòyí lọ́wọ́ dátà láàmì lò epo kò sí ná ẹ mọ rúùlù láàgbé wà ẹyẹ ẹran ìtòyí lọ́wọ́ àkànnàbà alẹ́mí rí lèmi lọ yẹn ìkan lọ́wọ́n èèyàn tó ní ọ̀ máa ṣe fún wa tí mọ́tò lọ́nà máa rà fún wa àágbé yẹn náà sí facebook láìpẹ́ ìyẹn wà ní whatsapp gbogbo èèyàn ẹ̀ ti mi fi kágbára ọ̀hún ṣe tó ọ̀ ti mi fi síbẹ̀ àáyẹ̀ ti mi jẹ́ kí lè mọ̀ bí gbogbo ẹ ṣe mi lọ sí àkí gbogbo ẹyí lèmi tí wá lè lórí ètò yìí o torí bí bàṣẹ yìí ò bá ṣe kò sí kú líbà láti wà máa lá bá a bá gbé síbẹ̀ bẹ́ẹ̀ bá wò ó kò sí káyì máa ṣe gbà wá ní kó ṣe lè dá ṣe àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹyí lèmi tí wá lè pátá ààyò ẹnìkan kan kù sí gbogbo ẹ lọ́ba lọ́ba ọba ọlọ́ta tìlú ọ̀tà mú kí yóò gbóni ayọ̀ lẹ́ẹ̀ma dé ká bá wa o ẹ ṣe o ọba alápá tìlú àpá mókẹ́ ìtìkẹ́ razak aliu àdìsá onímọ̀ bẹ́ẹ̀kùn ìbáyé o mókẹ́ ìtìkẹ́ gbogbo gbalẹ̀ tí wà pẹ̀lú wa ẹ jù wálẹ̀ ìgbà kọ̀ọ̀kan àdúpẹ́ lọ́wọ́ gbogbo yìí àdúpẹ́ lọ́wọ́ yìí oníwòrò àdúpẹ́ lọ́wọ́ gbogbo yìí gbogbo ẹyí lì tí mi ti wá lè yìí gbogbo yìí pátáláàkì o ọlọ́fin àgbè wa o ẹ láìkì péjì wa a lè gba ọ̀rẹ́ mọ́ lórí facebook wa ó ti kún ìyẹn lórí facebook nílẹ̀ àwórì ẹ kàn lọ sí péjì wa nílẹ̀ àwórì media ẹ lọ láìkì rẹ gbogbo kù láàmì ṣe ketekete lẹ́ẹ̀ma tètè máa máa rí youtube channel wa náà wà bẹ nílẹ̀ àwórì ẹ subscribe lórí ẹ ẹ máa wòṣẹ́ wa ẹ yé kò ná ilé kankan
e ma ose wa e je ka pon ku wale olofin agbe wa a se sese fu wa o a oni sase ti lagbara edumare ki e se je re e gba ton ki gbogbo eyin ololufe wa pata a ye ni kokon ku se yi gbogbo ilaki adupe lowo yi e ma binu tale yi ehe ogun yi po network o lagbara lale sugbon adupe fọlọrun wi pe a le a te ri wi pe a gbo meji meta leru ohun alejo wa ohun lati gbe wa fun yi e se adupe lowo yi o ile aworo ni baje agbejo wa agbejo mo ato ma ran ale ti e ma ba wa pin ise yi e ma subscribe lori YouTube wa eye ba ba gbe foran wole e ma ba wa wo iye na lo le je ki ara ti wa na ma ya gaga ko si ule kere ato ma so ko si ule kere gbogbo eyin le ila ba se tutan orisirisi pe la mi gba gbogbo eyin ile mi pe wa lo tun lo si ka mi gba wa le moran gbogbo ile adupe adupe lowo yi emi ni kokko lo wa lori eto ilale yo irinse wa le se yan mona mona la ikodi wa le bi yi ese wa pe si bi emi ni kosuko lo wa bi atokun papata ke oke wa bi pelu mi Akindele Emmanuel ajo wa le yara agbara bi lale ila sugbon irinse wa le o kini ilagbara le ale yi o lo fa ti e ori hun lu ori afefe eyin ni wa le yi camera ti ke prof Israel ohun o wa libi gbogbo ajo wa le yara agbara bi ni mo ki gbogbo wa le so opo lati le je wi pe kini je wi wa se le ni adupe lowo yi mo dupe lowo ga mi olori oko bangbam akin osi jamiu ajo wa le ru kini lataro la sugbon gbogbo eyo lohun olohun agba fuwa mo kiye eku afomo eniyan se alale ile awori agbe gbogbo gbogbo osise ni ile awori patanik la tokunrin titi dele titi dobirin gbogbo yin ni dupe lowo yi apepe a se pepe a se ajo ajo se wa oni baje la se dumare gbogbo ani ki o titi digbala to ma pade lori eto wa yi lagboro ologun otun otun la baba to ma di ose le nbo alejo la baba to ma mu wa a je ke tete mo e se adupe lowo yi o emi omo yin na la o abiola baba tunde omo ni be ko agbo agbo ma jo ko e mo omo asiko ko sowo omo ni ko daju odaju me ni owo omo ni gbe samale mo ni titi di ose le mi bo la ma pade lori eto yi ipade wa bi oyin ire loju owo mi ri ire loju awon mama ri o e se o orun ayo la ma so o daro o Ale ni o ke ke le mo ru si ke le wa lo o eto yi da wo ri eto se pataki gan ni ka wa ba wa ba wa di si da bi yu la ruge adawa ba le o ri ni ma ndun pe eto wo lo mi lo yi eto awori eto yi da pupo ju ti ma ti ma fe gba gbogbo awa oba awon oba wa ta wa oloye ni pe ki agbaruku ti un ti egbe dani ma re ko ma ba pada ku lo lola eto ise ti jesi olu a fun ise ni ri di okokon ni pa rara e ma ba se yen bo.